O ni lo joy bi Mr. Oyi Tunji Abdulaziz omo Tosho Bambos e ku orire Alaja ibi ku orire Alaja ibi ku orire Alaja ibi ku orire Alaja ibi ku orire emi to se leyi emi aso po e o Alaja ibi ku orire Beni la insha kartum la sidanekom be ba dupe ore ti mo se emi Olorun ala yo se adipele ore fun yin tori pe olojo ibi toni Mr. Oyetunji Abdulaziz omo Tosho Bambos ronu jinle daada idi niyi to fin dupe fun malikal mole awa na wa nba olojo ibi dupe loni ojo kejilelogun osu kesan 22nd September ti se ojo ibi yin birthday mubarak to you sir odun kan oni de kipere gun mo de gba oja igba odun te ba lo loke ipe odun kan lo ma je o amina olojo ibi o ya mo se tan mo fe kin bi ologun eru mo se tan mo fe kin bi ologbon iwofa Bambos mo se tan mo fe kin de le baba to biyin lomo eyin lo mekun omo ekun to fin tori tori omo ekun to fin tiru tiru omo atori meran je omo ni wola anu niyin eyin lo mewe kan mo pe loguro ile igba ewe lo je mi loju olo alogba lolo awon tire omo olodo lagbala omo rowo na omo rowora omo loyin loko omo ladun legan omo reru kan gbe ni mefa omo reru were sayanrin loko eyin lo ma ri gbabu wo omo balagbede ja ti omo wu fo omo beni kan ja fowo gun gbogbo ile ni mu omo n gbe yawo anfowo afowo lu odan odan ya Mr. Oyetunji Abdulaziz omo Tosho Bambos e ti sodun eleyi pelu ayo atalafia e o se opolopo odun loke ipe amina kun faya kun happy birthday to you long life and prosperity